ìjọ wẹ́nẹ̀ ẹni fẹ́ rò rí àparò kò mú wa Fọlábí fẹ́ rò rí ẹ̀gùn bódọ̀lá ọ̀la ní kó ẹyẹ ikú tí ń pẹ́ ìyá pápá láìláì. ìlànà Pàṣọ nígbà yẹn la fi jáde èmi náà lọmọ Pàṣọ èmi náà lọmọ Òṣùpá. ojú ní ń gba yìí lọ́wọ́ òrí o àtẹlẹsẹ̀ ní ń gba yìí lọ́wọ́ náà aṣọ funfun ní ń gba yìí lára òkú oko lóko láàparò tí kórè bọ̀ wálé. ọ̀dà mi yẹn tún ṣe mú mi lọ sí Èkó nìyẹn ní Mùṣín ní ọ́fíìsì Pàṣọ ń gbà yẹn èmi náà máa ní òkìkí ṣùgbọ́n tí kan sí kejì ló jẹ́ kí n kúrò ní Mùṣín ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ kan ló má yarí rẹ̀ nítorí pé mo torí wíwí mo borí dẹ́gbélé mo torí fífọ̀ mo bá òkó pa ẹ̀là àwòkọ́ bá kọ́ méjì Vasco méjì ẹ̀rí o méjì ẹ̀rí akọ mẹ́fà o méjì ẹ̀rí akọ mẹ́fà o. ni mo kọ́ ṣiṣẹ́ Jerry inú olórin Ṣàgámù 1998 tó tún yá ọdún náà sọ pé Ṣàgámù yẹn pé máa kúrò ń bẹ̀ o pé wọ́n sọ pé àwọn olórin wọn ò ń gbé ní Ṣàgámù. ẹ wo ẹ̀ka wọ ẹ̀ka sẹ̀ ọkọ̀ eré fẹ́ ṣí ọ̀ka rẹ̀ ẹ̀ka àṣẹ ọkọ̀ eré fẹ́ ṣí mo bẹ̀yìn èrò tẹ́ ẹ fọ̀rọ̀ mọ́tò yìí ẹ bá mi mú owó ẹ̀ dání. ọmọ mẹ́rin wá tẹ̀lú Òṣogbo ọmọ mẹ́rin wá tẹ̀lú Òṣogbo òpó lè máa ná sọ́ọ̀pọ̀ òrìn òsì mọ́ òpó lè máa ná sọ́ọ̀pọ̀ òrìn òsì mọ́ omi wọn gógó bí ojú omi àbùmú omi wọn gógó bí ojú omi àdùn tìmẹ́yìn lòdì ẹgbẹ́ ẹdẹ́nugbó Ọ̀ṣun ọmọ mẹ́rin wá tẹ̀lú Òṣogbo. mo tútù dé Vasco Jerry ṣé mi gan lójú lórin wa èmi lọmọ Òṣùpá o Vasco Jerry èmi lọmọ Òṣùpá ṣáwà gan ló olúfimọ àkọ́kọ́ o torí pé kò máa ní bàjẹ́ o Vasco Jerry èmi lọmọ Òṣùpá ó yá bàṣẹ fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí o bọ́lọ́mbà wà lẹ́yìn wa bàṣẹ fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí o bọ́lọ́mbà wà lẹ́yìn wa. èmi ni Jerry Àkànní ojú lórí wà ó ti kò kí ṣe inú ojú ẹ mọ̀ gbogbo nǹkan ti di kéèyàn máa kejì ara ẹ̀ ọmọ Ṣàgámù ọmọ bíbí inú Ṣàgámù bí mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì yẹn láti kékeré ni ṣé mo bá orin lé bàbá mi máa ń ṣeré àwọn àgbàlagbà eré tí wọ́n máa ń pè ní eré àwọn ọlọ́dẹ. wọ́n bá ti fẹ́ ṣe bí wọ́n fẹ́ jẹ ajáde ìlú wọ́n máa pè wá àbí pé wọ́n fẹ́ ṣe nǹkan tó dáa nílùú wọ́n máa pè wá. èèyàn bí bàbá mi ṣe máa ń ṣeré yẹn nígbà yẹn nìyẹn tó bá fẹ́ bọ̀gbọ̀n fún àwọn èèyàn ní Ṣàgámù àti ní ìlú bòmíì náà àwọn Ìjẹ̀bú wa ní Èkó Ìjẹ̀bú Gbó Ìjẹ̀bú Òde wọ́n máa pe dáàdì mi mo kọ́ nǹkan yẹn lára dáàdì mi. bọ̀ nǹkan tó jẹ́ kí n ṣe bẹ̀rẹ̀ fújì ọ̀rẹ́ mi kan wà ńgbà yẹn àjọ máa ń ṣeré wọ́n ń pè ní Ṣínà ọmọ Ìjẹ̀bú Gbó ni a máa lọ ń wòran àwọn eléré àwọn bíi Ìdòwú Sàlámì Òkìkí Ràfíù àwọn bíi Sáfẹ́sẹ́ Débá Sàlámì gbogbo àwọn bíi Ìṣọ̀lá Sẹ́líkà gbogbo wọn lọ ń wòran wọn gba ìkéré gan ó kàn lè di ìgbà yẹn ọ̀rẹ́ mi á máa kọrin tó bá ti jókòó bá kàn máa kọrin èmi náà máa gbérin fún ó dẹ̀ ti ń gbérin fún yẹn ẹ̀gbọ́n mi kan wà Ṣẹ́gun là ń porúkọ ẹ̀ ó ní iṣẹ́ yẹn tó ní gbà yẹn iṣẹ́ yẹn gbogbo eléré ló fi ń ṣe ṣùgbọ́n nítorí tiwa ó wá mú iṣẹ́ yẹn wọ́n sọ pé a máa play sí inú iṣẹ́ yẹn òun ló kọ́kọ́ ṣe nǹkan jọ́ náà tó pe Ṣínà ọ̀rẹ́ mi yẹn pé kó wá play kí kó nǹkan tó bẹ̀rẹ̀ sí ọ̀ bá dẹ̀ á play ijọ́ yẹn láti gbà yẹn wá sọ pé ó ló máa kó iṣẹ́ fún wa kó máa promote wa bó ti a bá fẹ́ dí a máa dé bẹ̀ gbára lọ. dẹ̀ ṣe nǹkan yẹn fún wa àdéhùn promote wa kò ṣáà tó bí ọdún kan náà ni wá yapa kúrò lẹ́yìn Ṣínà yẹn pé èmi náà máa dá báǹdì tèmi lẹ̀ kan bíi 1993 mo bẹ̀rẹ̀ Ṣàgámù Jerry Àkànní gbà yẹn Jerry ni máa ń ṣe Jerry máa pọ̀ lórí èmi ni mo kọ́ ṣiṣẹ́ Jerry inú olórin Ṣàgámù ní 1993 mo ṣàbẹ̀rẹ̀ eré tèmi náà nígbà yẹn ọ̀dà mi yẹn ń kó irinṣẹ́ fún mi wọ́n ń ṣe ògbẹ́ wọ́n ń kó irinṣẹ́ fún mi tó tún yá ọdún náà sọ pé Ṣàgámù yẹn pé máa kúrò ń bẹ̀ o pé wọ́n sọ pé àwọn olórin wọn ń gbé ní Ṣàgámù tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ilé
bọ̀dá mi yẹn tún ṣe mú mi lọ sí Èkó nìyẹn ní Mushin ní ọ́fíìsì Paso, ní ọ́fíìsì Paso ń gbà yẹn. Bàtà máa dé ọ́fíìsì Paso, òun ti kó irinṣẹ́ wá bá a ṣe ń bọ̀ láti Ṣàgámù yẹn, ó ti lọ tó gbogbo òwe ẹni tì ń lẹ̀, ó ti rẹ́ǹtì ilé ní Mushin. Bọ̀dá mi yẹn ó wá kó irinṣẹ́ yẹn ó kó sínú ilé yẹn, ó bá sọ pé ní ìsìn nǹkan tó kàn á máa lọ sí ọ́fíìsì Paso ní Mushin, pé táwọn Paso yẹn tó bá ti lè mọ̀ ni pé òkìkí ni èmi náà máa ní òkìkí. Ọdún 1993 nígbà tá a máa dé ọ́fíìsì Paso, a bá mánéjà ẹ̀, wọ́n ń pe orúkọ ẹ̀gbọ́n yẹn ní Jomo, wọ́n sọ wọ́n ní kí n kọrin, bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Ìjómù yẹn bá sọ pé eléyìí òun máa jẹ́ kí Paso rí, òun máa jẹ́ kí Paso rí, pé Paso máa gbé eléyìí. Wọ́n ṣàmú mi dọ́dọ̀ Paso, wọ́n sọ pé kí n dúró lọ́dọ̀ Ìyá Díkì ńgbà yẹn pé bí òun ni màá ti máa ṣe jọ́ǹpù níwájú ọ́fíìsì Paso ní Mushin. Mo ṣáà ṣe jọ́ǹpù lọ, ọjọ́ yẹn tí mo ṣe jọ́ǹpù lọ ṣe ni Paso kàn wá, ṣe ló dé, ó sọ pé òun bọ̀ lọ́fíìsì, kò mọ̀ pé wọ́n ṣe jọ́ǹpù ní iwájú ọ́fíìsì òun. Paso ṣe wọlé síbẹ̀ nìyẹn sí ọ́fíìsì, Paso dẹ̀ máa wọlé, ṣe ni Jomo wá bá mi bí tí mo ti ń lè lọ́wọ́ pé ọ̀gá àwọn ti dé, ọ̀gá àwọn ti mú dẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Paso nìyẹn. Paso wá gbówó, ó ní ọmọ tó ń play yẹn pé kán lọ fún lájò, mo wá mówó yẹn ọwọ́ àná fún mi níbẹ̀. Ṣùgbọ́n dín kan sí kejì ló jẹ́ kí n kúrò ní Mushin. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ kan ló má yarí rẹ̀ mọ́, òun ló jẹ́ kí n kúrò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ èmi náà mi lè sí Ṣàgámù, èmi Mushin ló jẹ́ kí n wà. Gbọ́dọ̀ ti ju báyìí lọ, náà pè mí pé ìyàwó mi kẹfẹ́ ọmọ sílẹ̀ fi ìyàwó sílẹ̀ nílé, iná pè mí pé ìyàwó mi ó sick. Ṣùgbọ́n ká má fọ̀rọ̀, mo dé láti Mushin yẹn náà, ìyàwó mi yẹn wọ́n ń pe orúkọ ẹ̀ ní Wùsà, aṣáájú aṣèwẹ̀, ó síbẹ̀síbẹ̀ náà ọmọ yẹn ṣàpọ̀n. Bí mo ṣe dèrò Ṣàgámù nìyẹn tí Ọlọ́run jẹ́ kí n mọ̀ ọ̀nà Mushin yẹn padà. Wọ́n dẹ̀ sọ pé Paso ń béèrè mi, gbogbo wọn ń béèrè mi pé ọmọ tó wá ṣe jọ́ǹpù lọ́dọ̀ wọn gbà yẹn kí ló dé tí láti gbà yẹn mi ìlú Paso. Ìlànà Paso ńgbà yẹn la fi jáde. Èmi náà lọmọ Paso, èmi náà lọmọ Òṣùpá. Ẹ mọ̀ style tó ń lọ ní nígbà yẹn, ẹ mọ̀ ọ̀pọ̀ tó ti ṣe kíni. Nítorí pé mo torí wíwí mo borí dẹ́gbélé, mo torí fífọ̀ mo bá òkó pa ẹ̀là, àwòkó bá kọ méjì Vasco méjèèrí o, méjèèrí akọ mẹ́fà o, méjèèrí akọ mẹ́fà o. Sájẹ́rì mo torí wíwí mo borí dẹ́gbélé, mo torí fífọ̀ mo bá òkó pa ẹ̀là, àwòkó bá kọ méjì Vasco méjèèrí o, méjèèrí akọ mẹ́fà o, yéyé méjèèrí akọ mẹ́fà o. Ó dá mi lójú méjèèrí akọ méjìlá. Ẹ̀yin tèmi nígboro akọ méjìlá lè gbà nìkan o, akọ méjìlá lè gbà nìkan o, akọ méjìlá lè gbà nìkan o. Èmi mo kọrin pé tolúwa ló ní ilẹ̀ àti ẹkùn, ìlà ayé àtàn tó tẹ́dó sí i, ó fi dẹ́ sọ́lẹ̀ sórí òkun pupa o, ìlà ayé àtàn tó tẹ́dó sí o, àtàn tó tẹ́dó sí o ni mo sọ o. Nítorí pé ojú ní ń gbà yìí lọ́wọ́ orí o, àtẹ́lẹsẹ̀ ní ń gbà yìí lọ́wọ́ náà, aṣọ funfun ní ń gbà yìí lára òkú. Oko lóko láàparò tí kórè bọ̀ wálé, oko lóko láàparò tí kórè bọ̀, láparò tí kórè bọ̀ o. Èmi Vasco méjèèrí mi, ojú lórí wa mi o, bàbá ṣòlè bọ̀, bàbá Ṣẹ́rífátù lóhùn kọrin, o bàbá Rọ́fíà, èmi lá lórí lóhùn tó ń kọrin. Ẹ wo ẹ̀ka wọ ẹ̀ka sẹ̀, ọkọ̀ eré fẹ́ ṣí, ọ̀ka rẹ̀ ẹ̀ka sẹ̀, ọkọ̀ eré fẹ́ ṣí. Mo bẹ̀yìn èrò tẹ́ ẹ fọwọ́ mọ́tò yìí, ẹ bá mi mú owó ẹ dání, ìsanwó bá mi mú owó ẹ dání. Dánfò ní ìṣòro wà láyé, Dánfò ní ìṣòro spíkì tó bá jẹ́ tòwó, Dánfò oníṣe ní para, Dánfò oníṣe ní para, Dánfò oníṣe ní para. Ìyá mi àgbà o, àwọ̀ òye, ìyá mi àgbà mú dágbére pé mo ròde, ẹ má jẹ́ múrí délé. Àkàrà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń bélépo, jẹ́ ìṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ inú ń bára. Ọjọ́ kan ti máa rí Paso, ṣé kí mi rí wọn rárá. Ọjọ́ kan ti máa rí Paso, táìmù tọ́yìn wá ń ṣeré ní àtúnraṣe, Olúwọ̀ ló máa ń gbé Paso wá ń gbà yẹn. Táìmù yẹn ni mo ti rí Paso live. Níbo gan wọ́n tún gbé máìkì fún mi bẹ́ẹ̀ gan. Ní àwọn orin tí mo kọ yìí náà, mo kọ orin yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn pé ọmọ yìí kí ló dé, ó dà pé àwọn ọmọ yìí ní Mushin gbà yẹn. Àwọn olórin tó wà Mushin, àwọn Desirado, àwọn Ajégúnlẹ̀, àwọn tó wà Mushin ìyẹn gbà yẹn. Bí mo ṣe pàdé ọ̀gá wa Saheed Òṣùpá,
wọ́n wá play ní Methodist. Nígbà tí wọ́n wá play ní Methodist yẹn wọ́n fẹ́ gorí stage wọn. Àwọn eléré míì kẹ̀ wọ́n bá fẹ́ gorí stage wọn wọ́n máa lé àwọn èèyàn. Máníjà wọn kan wọ́n ń pè ní alias kan nígbà yẹn aláyé yẹn ló jẹ́ kí n gun orí stage. Nígbà tí mo dẹ̀ gorí stage bàbá recognize mo fúnra mi wọ̀n pé olórin ni mí. Wọ́n ní láì ní wo ni mò ń tẹ̀lé. Mo lẹ́yìn òun ní Olúfimọ ni èmi gbà yẹn. Olúfimọ ni mí mo ti dorí Fimọ gbà yẹn. Kò ṣe pé mo kúrò ní Arábámbẹ́ mọ̀ pé àwọn méjèèjì yẹn ọ̀gá wa ni. Wọ́n tó yẹ kí n ṣe sọ bẹ́ẹ̀ táìmù yẹn mọ̀ pé ìjà wà gbòòrò. Ẹ̀mọ̀ téèyàn bá lọ sọ orú kan bẹ́ẹ̀ yẹn wọ́n máa dàbí pé kéèyàn tẹ̀lé Òṣùpá kéèyàn tẹ̀lé Àlàbí Wàsíù onítọ̀hún arọ́nà lọ. Ní tí ò bá tẹ̀lé ìlànà àwọn méjèèjì yẹn ó kàn ń bóníṣẹ́ ṣe àbádẹ́gbà ní mọ́ra tọwọ́ tẹsẹ̀ yìí nìkan nígbà tí bàbá máa lọ wọ́n fún mi lówó. Wọ́n gbogbo àyẹn táwọn sọ pé kí ẹ̀gbọ́n mi yẹn ó ṣe rẹ́kọ̀dù fún mi. Kò ṣe pé wọ́n lè ṣe rẹ́kọ̀dù fún mi gbọ̀n èèyàn ọ̀tá náà ló ń ṣe rẹ́kọ̀dù fún Ṣẹ́gun Adéwálé promoter. Gbogbo àyẹn èmi ló yẹ kán gbé gbogbo àwọn tó ń ṣe rẹ́kọ̀dù náà fún gbà yẹn ní ìsìn wọ́n ti lọ. Tó bá kẹ́ pé èmi ọmọ ìyá wọn tó bá yẹ pé èmi náà gbé gbà yẹn tó ń ṣe rẹ́kọ̀dù yẹn tó ń ṣe fún mi èmi náà máa ṣètì tèmi pé ẹ̀gbọ́n mi ló ṣe rẹ́kọ̀dù fún mi. Nínú eléré tó wà ní Ṣàgámù yìí mọ́ ti ẹ̀yìn odi nílùú Àpàpà ó ṣe rẹ́kọ̀dù fún wọn tí mo dẹ̀ mọ́ ń gbà yẹn. Irú gan iṣẹ́ tá à ń lò ń gbà yẹn iṣẹ́ yẹn gan ó ti di ńlá rẹpẹtẹ jẹ́ pé àwọn ọmọ wọn gan wọ́n ti wà ní London wọ́n ń sẹ́ǹdì àwọn iṣẹ́ yẹn. Gba àwọn ọmọ wọn sọ fún wọn pé ẹ̀gbọ́n wọn ní kẹ́jẹ́ kó máa lo iṣẹ́ yìí o Jerry nítorí ẹ̀ làwọn ṣe sẹ́ǹdì nǹkan yìí sí yín o. Àwọn gbọ̀n bọ̀dá mi yẹn wọn tí ì tọ̀nà bóyá tó bá dẹ̀ kọ̀ sílẹ̀ àwọn aṣá. Ṣẹ́gun Adéwálé promoter Ṣàgámù. Níbùn gan wọ́n fẹ́ ṣe ìgbéyàwó fọ́mọ wọn gan ní oṣù táwa yìí. Mo ń sọ fún wọn kán jẹ́ kí n play. Àwọn èèyàn gan ń pè mí pé nǹkan tí bọ̀dá mi máa ṣe yẹn èmi ló yẹ kí n lè play on stage níjọ́ yẹn o. Gbọ̀n òun sọ pé àwọn high life kan ló máa gbé eré yẹn fún. Àwọn tí ẹ̀gan tó jẹ́ àwọn èèyàn ẹ̀gan wọ́n ń pè mí pé kí n lọ bá sọ̀rọ̀ mọ́ gbogbo àti mò ń pè wọ́n gbogbo lẹ́nujọ́ mẹ́ta pé kán tiẹ̀ gbé eré yẹn fún mi kán jẹ́ kí n lọ ṣe eré yẹn ṣe náà ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi o ṣe náà sọ fún mi pé high life ló máa play ibẹ̀ nǹkan yẹn dẹ̀ dùn mí gan ṣùgbọ́n yẹn sọ pé kí n má lọ sí pati wọn. Eré yẹn ó pín sí méjì o torí máa ń ṣeré dáàdì mi yẹn náà. ìbà wọn fọjọ́ ìní jẹ́ torí kórìí má kọ̀ọ̀tẹ̀ nẹ́rùn ni ìbà Elédùmarè ọba tó dá dédé ẹni ìbà ìyànda olóhùn àrò bàbá mi àti bèrè mọ́dẹ ṣe ó lọ gbà kẹránṣẹ́ mi lọ́gbà lójà alájà ìyànda lọ́gbà mẹ́rin ṣùgbọ́n ìyànda kú o èkú rárá ẹni bá bímọ sílẹ̀ sáyé èkú rárá ṣó ń bá wọn bàbá ńlá ẹ̀ lọ faṣọ ńlá bora kéèrín kó má ṣùgbẹ́ ewé la túrùgbọ́ ẹlẹ́gùn ẹ̀gùn ẹranko àbọ̀ kọ́ lẹ́nu kó má ṣùgbẹ́ àkàrà bẹ́ẹ̀ kuru erúmíṣi bẹ́ẹ̀ ló ṣe é raṣọ ló ń ṣí láṣọ ẹlúgbé wà àbíjó wẹ́nẹ̀ ẹni fẹ́ rò rí àparò kó mowó wa Fọlábí fẹ́ rò rí ẹ̀gùnbódọ̀ lánìkó ẹ̀yẹ ikú tí ń pẹ́ ẹ̀yà pápá láìláì ògùn tó mi ṣẹ̀ méjèèjì kígi ògùn onílàjàjà tájèrò ní jẹ́jẹ́ ògùn gbẹ́nàgbẹ́nà sún wọn máa jẹ ògùn oníkọ̀ọ́lá ní jẹ́jẹ́ yòyò ṣẹ́ẹ̀rí ogún mi o láwọn ayé náà lọ ṣúlẹ̀ rẹ̀ tẹ́ kò di kómíkìgbà táǹdé mọ̀ràn ó ní ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ọ̀nà mẹ́rìndínlógún mo kọjá lásì mẹ́jọ fọ́re mẹ́jọ ò fọ́re èyí tó bá fọ́re máa mú lọ lé olólùfẹ́ mi máa fi máa ń ṣorin kọ. Ọlá ló ní ìyàwó ó fẹ́ súnpọ̀ níyàwó dádì ní bàbá ìyàwó sàbúrù lẹ́gbọ́n ọkọ bọ̀ rówó jẹun àdàgbé ènìyàn àìsàn mi ṣènìyàn kómítàrún ìnírẹ̀ jẹrun níṣẹ̀lẹ̀ lórí ẹ̀wọ̀n nítorí pé yapáyapá máa yà wọ́n nápá gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ ní lọ gbà wọ́n ẹnẹ́sẹ̀ ewúrẹ́ ní gbowó àwọ̀ rẹ̀ náwó ẹ̀wọ̀n atẹ́gùn kan yẹn ń fẹ́ káàkiri stroke ń jẹ́ ní fẹ́lù ẹ̀ ní ègìyà ara. Kábíyèsí o ìbà lọ́wọ́ kábíyèsí ọmọ tójú ìyá ẹ̀ dáadé ọmọ tójú ìyá ẹ̀ ìjọba tọ̀rùngbùwà wà má lọ ire wà má bọ̀ ire ó ti ṣe ọdún níwèé ní fọ́dún ọdún ní ṣàṣemọ́ ìwòye àmọ́dún máa bá ẹ bówó máa bá ẹ bọ́mọ máa bá ẹ bá làáfíà ara nítorí pé o ojúlórin wa yóò ṣeun akọ́mọlédè Bátúndé o alẹ́mí náà kọ́ o aláwùsá tì ní o iṣẹ́ aláwùsá tì ní Bátúkó
iṣẹ́ aláwùsá tì ní o ojúlórin wà bá àtúndé ó yá mo forin jọ ẹ̀gbọ́n mi wọ́n bi mí pé kí lorúkọ ẹ̀gbọ́n mi ìdòwú lorúkọ ẹ̀gbọ́n mi. ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o Fuji Musician Association ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o Fuji Musician Association o ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o ó yá bá ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí èmi la ò níyọ̀ sí o bọ́lọ́mbà wà lẹ́yìn wa bá ṣe fẹ́ kórí bá ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí èmi la ò níyọ̀ sí o bọ́lọ́mbà wà lẹ́yìn wa gbogbo ẹgbẹ́ Fúnmá ọlọ́run mi ń dára ó ń dá ló tọ́ ọlọ́run mi ń dára àìmọye àrà ló dá o. yẹn la bí dúpẹ́ pòlúwa ọba tó dá wa sí tó bá sí tọ́lọ́run lókè àwa ò lè sí òkè òkè lẹ́múrú sí o ojojú dandan mà níyẹn ojoojúmọ́ làwa gòkè ẹ̀rí kó tọ́pẹ́ orin wà yẹn tẹ fẹ́ pòmọ́ ẹ ṣàánú àwa olórin Ṣàgámù ẹ ṣàánú wa gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ pátápátá àwa olórin ẹ gbé wa jáde orin wà nílẹ̀ ẹ má dẹ̀ lọ máa pa àwọn tìta kó wá máa ṣeré fún yín ẹnìkan gbaniṣẹ́ ńlẹ̀ tẹ́ bá ti fi gbaniṣẹ́ ńlá lẹ̀ àwa náà nǹkan tẹ́ expect a máa ṣe fún yín tínú ẹ̀yin gan náà tínú yín máa dùn. nọ́mbà mi ni 070 86 95 59 97 070 86 95 59 97 Jerry Akànnì. dédé ẹ̀wọ̀n ẹ̀ ń wò ètò wé ojú wọn ní fọ́ ètò Kasinati Sugar dédé ẹ̀wọ̀n ẹ̀ ń wò ètò wé ojú wọn ní fọ́ gbọ́n wọn ní ìyá wọn á túbọ̀ rówó jẹ́ ẹ̀wọ̀n àdàbí ènìyàn ẹ̀wọ̀n á má lọ ire ẹ̀wọ̀n á má bọ̀ ire akíṣan méjì orúkọ àìpata ní wọnú yàrá ẹ̀wọ̀n ẹ̀ṣọ́jẹ torí pé oore ìbòògù ló lọ bógìrà tọ́wò èèwọ̀ ń wà wọ́n ìbọn bẹ́ẹ̀ kà tó náà wá dédé wọn pé òun ètò wé dánádáná ògbó máa dàn lójú wọn ìkiri elépo ìtàkó ìtàn ìyẹn dorí ọ̀tá ẹ̀wọ̀n ìkiri aládìí ìtàkó ìtàn ìyẹn dorí ọ̀tá ẹ̀wọ̀n bíkiri ajé ṣe ìràn náà gẹ́gẹ́ igi kájé wá ṣe wọ̀sápò ọdẹ ọlá ṣe wọ̀sápò òun dédédédé wọn ọkùnrin ẹ má dẹ̀ finú dẹ̀ láwọn obìnrin ìyàwó olóòjé ló kọ́ dàlẹ̀ níjọ́ òun ìyàwó olóòjé mìròkòrè ébẹ́wé àwọn ẹ̀gà ṣùṣù wọn mìròkòrè ébẹ́mọ̀ ogún bẹ̀rùṣù lẹ́yìn odi ní ogún rùṣù lẹ́yìn odi ìyàwó olóòjé kò í má pọkọ rẹ̀ láì farabara wọn ò jẹ́ moko méjì ọmọ ajá dúdú orí àwọ̀ òrìdàtú padà ní bèbè ọ̀ràn ṣaragirin oògùn bọ̀ ní wòde rẹ̀ olóòjé o ó jókòó sábùsíyà ó bọ̀ wọ́n mú kòkó béwúbéwú wúṣìkìrì mẹ́rìndínlógún olóòdé náà ṣìgìrì mẹ́rìndínlógún lé wúṣìkìrì mẹ́rìndínlógún ẹ̀ bógunjà ẹlẹ́gùn lọ ẹlẹ́gùn padà sẹ́yìn odi ṣìgìrì mẹ́rìndínlógún wọ́n bógunjà wọ́n lẹ́gùn lọ wọ́n lẹ́gùn padà sẹ́yìn odi. ibo ń tún dijọ́ ọjọ́ kan ẹ̀wẹ̀wẹ̀ ó dijọ́ ọjọ́ kan lọ́hún ìyàwó olóòjé omíròkòrè é bẹ́wé àwọn ẹ̀gà ṣùṣù wọn míròkòrè é bẹ́ mọ̀ ogún bẹ́ẹ̀ rùṣù lẹ́yìn odi ní ogún rùṣù lẹ́yìn odi ìyàwó olóòjé kó má pọ̀kọ rẹ̀ olóòjé tí mò ń wí o ó jókòó sámùsí ìyàwó fọwọ́ mú kòkó béwúbéwú ó ní ṣìkìrì mẹ́rìndínlógún lé ìyàwó olóòjé kó má fohùn má po olóòjé kíkankíkan ń olóòjé ń ògùn ti dé ń má jẹ́ kógún ká ẹ mọ́ gbàgede kógún idé o olóòjé kẹ̀ná ṣìkìrì mẹ́rìndínlógún lé ṣìkìrì mẹ́rìndínlógún ẹ bógun jà ẹlẹ́gùn lọ ẹlẹ́kùn padà sẹ́yìn odi ṣìkìrì mẹ́rìndínlógún lóòótọ́ wọ́n bógun jà kọ́ ń lẹ́gùn lọ kọ́ ń lẹ́gùn padà sẹ́yìn odi kọ́ wọn ogun wọn ti lọ wọn kọ́ dẹ̀ máa ṣe wọn olóòjé èjù mú o kọ́ ń wá ilé Ọlọ́runmìlà ilé Ọ̀rúnmìlà bá àgbọ̀n mèrègún onílé eré kọlà ọmọ ìjìwọ̀ nẹ́gẹ̀ ṣàbá orímọ̀ tí ń wẹ̀ ń nẹ́nẹ́ òrèbèrè tí ń borí eré mèrè kó má bàa fọ́ ọba tẹ́rítọ́ forí ṣàgbéjì kí babaláwo kó gbé bájọlẹ̀ kó jọ pẹ̀lẹ́ ń ẹ lọ ṣerun wá yìí ẹ ṣerun wá yìí wọn àárẹ̀ olóòjé mú àwọn ogun kọ́ ń lọ kọ́ ń padà sílé o kọ́ ń kóra àwọn jọ pẹ́ náà gidede wọ́n wá sáọjà kọjà kó ń sá gbá kọ́ ẹ wá lọ́rọ̀ tí olóòjé wọ́n rógùrọ̀ kọ́ ẹ pé ìyàwó olóòjé wọ́n yàáyá olóòjé wọ́n wá fún ẹ lógún ọ̀kẹ́ wọ́n kó olóòjé fi ń bógùjà náà ìfọwọ́kọ̀gùn ó múra olóòjé fi ń bógùjà náà ìfọwọ́kọ̀gùn wọ́n wá fún ẹ nọ́gbọ̀ ọ̀kẹ́
wẹ́wẹ́ ọmọdéwé ń ọ̀dọ́ ọmọdé ni wẹ́wẹ́ náyà akẹ́bọ̀jẹ akẹ́bọ̀jẹ ò náyà èṣù láǹgbọ́n náà má tẹ̀bí dàrí ọmọ agẹṣi kó tó wọya yọ̀wọ̀rọ̀wọ́ lọ ìjẹ tútù ébì ń rà ń bọ́ nájà alẹ̀ ẹ̀dùn inú irin ni. bàdọ̀jọ́ ọjọ́ mi ìwẹ̀ máa gbálùbásà orin ọdẹ. ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Graham Excess RM 139YS Up Minister Road, South Graham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá ó yá ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.